Sabili. Sabili. Mo dá yín nù. Ẹ fẹ́ lọ́wọ́ pé ọ. Ṣé pè mí ni? Sọ gbádùn. Ìgbádùn dáadáa máa ná. Tí gbádùn náà. Dákun sí ogun rẹ̀ tún tí mo mi máa lò fún ọ lò wọ́n. Mo ń lò. Ilé ìdààmú ọ̀sẹ̀ náà ni. Sabili. Sàǹtì mi Sidi mo ń dá yín lóhùn. Sabili. Sabili. Ẹ fẹ́ lọ́wọ́ pé ọ báwọn. Ó dá lákòókò. Ṣé ń tí ọ pè? Ṣé o sí ọ? Ọtùkà ní ìsìn. Sabili. Ó dá lákòókò. Sabili. Ó dẹ̀ kẹta. Sabili. Mo dá yín lọ́bẹ̀ tí ń pè mí àti. Mélòó mo pè ní ìsìn? Ìdẹ́lẹ̀ karùn-ún. Orí ìgbádùn yà sí. Sabili ọ̀dà kí ló wá sí ọ̀gá mi? Ọ̀fẹ́ ilé mi ń sẹ́ni kí ló wá sí? Mo sì ti sọ fún àwọn ẹbí mi pé àwọn ọ̀gá mi pé ìní ìyá ìní bàbá ló fẹ́ lẹ́nu ẹni no friend no anything ló wá sí. Ní ìsìn wọ́n béèrè lọ́wọ́ mi pé ta ni ọ́? Ẹ̀sọ́ máa pẹ́ lábúrò láta ìfisà gbé látijọ́ yìí. Sọ gbádùn. Mọ́mọ́ ìjọ wọn gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ kí ló wá sí. Kí ló ṣẹlẹ̀ gan? Gẹ́sẹ̀ yìí mú wá o. Gẹ́sẹ̀ yìí mú wá. Kí ló wá ṣẹlẹ̀ ta ló wá lẹ́kọ̀ọ́? Mo èmi náà mo fẹ́ wá gbogbo ìdílé wa dá lẹ́kọ̀ọ́ ní fún wáṣẹ́kù. Bọ́ọ̀bà tí wàá gbogbo ìdílé wa gan. Dákun ṣé ilé ọ̀gá mi lọ́ọ́ ti gbogbo ìlú wa gan? Níbi gangan mo ti fẹ́ gbé ká lọ sí ìlú wa lọ́hùn. Àbí ìtìbò dákun. Mo fẹ́ make family wa proud ní ìlú wa. Ẹ jẹ́ ṣàlàyé fún yín àti ìbísí. Ṣe rí ní òwúrọ̀ ni tí mo jí mo wẹ̀ mo yan kẹ́ńkẹ́ mi dáadáa ń pé bọ́ wá sí Èkó láti wá yíyàgbẹ́ sórí àwo CVC yín ní Èkó ń bí. Ẹ mọ̀ pé kò sí ìwé lábúlé wa gba àwọn ọ̀rẹ́ mi dájọ́ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ mo jẹ́ kó yán pé Èkó tí àǹtí mi ti ń ṣiṣẹ́ ní àyìn CVC náà wọ́n ń lò bẹ́ẹ̀ wọ́n gbà mí gbọ́. Nígbà tí wọ́n wá gbọ́ kí ló wá kàn? Mo fẹ́ wá yàgbẹ́ bẹ́ẹ̀ kí n ṣe fídíò kí n sì fírímì rẹ̀ kí n wá lọ fi ran owó balẹ̀ wá kí n máa sọ pé èmi Sabili o tí wọ́n ti dé Sabili ẹgbẹ́ wọn rẹ̀. Àwọn aṣèrè méjì. Mo sì ọ̀ tó Sabili tí n tó ń sọ tó bá yé mi dáadáa ọwọ́ ẹ̀ lónìí ó sì yàn káàkàn. Sakasaka. Nígbà tó yàn káàkàn tán ọwọ́ abẹ́ yàgbẹ́ ọwọ́ àwò pé kọ́ wáyà àgbẹ̀ lẹ́kọ̀ọ́. Sabili òkú olú wáyà àgbẹ̀ lẹ́kọ̀ọ́. Ibi tó ká mi lára dé mo yáwó lọ́wọ́ àbọ̀ ń kẹ̀kẹ́ wa ni. Rédèrèdè. Mo fẹ́ make family wa proud dandan ni. Dákun ọ̀yáwó lọ́wọ́ àbọ̀ ń kẹ̀kẹ́ lọ́ọ́ fi wá sẹ́kọ̀ọ́ ọwọ́ àfọwọ́ yàgbẹ́ lẹ́kọ̀ọ́. Àwọn ọ̀rẹ́ mi wọ́n gbọ́n bìlífù pé ẹ máa ń yàgbẹ́ lórí àwọ̀ CVC. Wọ́n dáhùn àgọ̀ ìdílé wa ò tí ì pin o. Oye ó ti pin lórí wa. Àgbògbò lórí rẹ̀ àwa ti make wọn proud ẹ̀ báwọn. Sabili mo sì báyìí fún mi. Rí mi ni mo gbẹ olówó mo gara wá sẹ́kọ̀ọ́ ni. Ọ̀gá ara wa yàgbẹ́ lẹ́kọ̀ọ́ Sabili. Mo sì bẹ̀rù Ọlọ́run. Àgọ̀ ìṣọ̀mọ̀ pé ìdẹ̀rí táǹsì àgọ̀ lọ́dọ̀ wa. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Kí ni jẹ́ náà? Àwọn ajogun àgọ̀ lọ́wọ́ mọ́ mi ni. Èmi ò gbọ́ àǹtí mi, èmi ò gbọ́. Ọ̀gọ̀ lọ́lọ́pọ̀ olùwáyà àgbẹ̀ lẹ́kọ̀ọ́. Mi ò gbọ́ tèmi o. Mo fẹ́ make family wa proud ní èmi fi wá síkùn tèmi. Nàìjíríà tó bá wáyà àgbẹ̀ tán kí ló sì ṣọ́ ọmọ gbé mi. Mo fẹ́ snap yẹn kí n máa fi àwọn ọ̀rẹ́ mi gbogbo bálẹ̀ wa mo ti ń dúró dé mi àtàwọn ọ̀rẹ́ mi tàjọ fẹ́nu síra wa. Jesus. Ó ti yàgbẹ́ náà. Ẹ jẹ́ mú mi lọ ilé ìgbẹ́. Ó lè yàgbẹ́. Ẹ̀wù ìgbẹ́ ti mú mi délé dákun àti ìyẹn mọ́jọ jàgbára rẹ̀. Ọ̀gá tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ìlọ ní PVC. Ṣé orí tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀? Irọ́ ni àǹtí mi ló lè kọ́ PVC wá. Ọmọ ti ṣe sí. Ẹ ti ṣe yẹ ẹ ti ṣe. Bẹ́ẹ̀ ti mú mi délé àǹtí mi mọ́jọ jàgbára bí o. Wọlé. Ilẹ̀ náà lọ yàgbẹ́ sí. Èsì àǹtí mi. Wo igbó tá a máa yàgbẹ́ sínú. Igbó. Ọ̀gá mi ò ní lè túrú mi. Gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀.